Alex Kende. Alex Kende. Yes, sir. This man, wetin bring you and this man together? One engineer called I want me. short answer. The man bring you, make you come work for am, yes or no? Yes, sir. Not the time, wetin concern me an engineer. Yes, sir. So wetin make una eventually kill the man? ALF Yorùbá TV. Ẹ wo ayé ṣòro, ayé burú, ènìyàn ṣe gbọ́kànlé. Ẹ jẹ́ máa padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́ nípa fọ́nrán tá a fi wọlé òun kó tó di àsìkò ọ̀hún ká tún wọ kókó tí ń bẹ nínú ìròyìn bá a ṣe kó wá lóní belenja fún tásìkò yìí. Ètò ààbò àwọn olùgbé ìpínlẹ̀ Katsina kò sọ́wọ́ Ọlọ́run ọba adániwáyé báyìí o pẹ̀lú báwọn agbébọn ṣe ṣe bẹ́ẹ̀ lóríláyà àtàndá ọkọ̀ àwọn ọlọ́pàá lọ́nà wọ́n sì ṣekú pa ọlọ́pàá méjì nígbà tí wọ́n tún kó ọ̀gọ̀rọ̀ ohun ìjà olóró tó jẹ́ ti àwọn ọlọ́pàá ọ̀hún tí wọ́n kó lọ. Ó wá dójú ẹ̀ báyìí o, ǹjẹ́ ẹ mọ̀ pé lẹ́yìn táwọn agbébọn pa tán gba owó ìtúsílẹ̀ mílíọ̀nù 12 náírà lọ́wọ́ gbajúmọ̀ oníṣòwò yìí níṣẹ́ náà ṣekú pa tó ń ti ọmọ rẹ̀ ní ìpínlẹ̀ Niger. Àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú ADC ti lọ fi ìwé ìka ẹ̀sùn síni lẹ́sẹ̀ sílẹ̀ fún àjọ INEC láti yọ Amúpìtàn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alága fàjọ elétò ìdìbò Nàìjíríà. Àwọn báńdíìtì náà ní wọ́n tún ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Sokoto ọ̀gọ̀rọ̀ ènìyàn láti pàdánù ẹ̀mí wọn báyìí. Irú èwo tún lè yí bàbá arúgbó gbé iṣẹ́ ilé fún arákùnrin kan ló bá jí bàbá náà gbé ni bàbá bá kú sí àkàtà wọn lásìkò tí wọ́n jí gbé o ní ìpínlẹ̀ Delta. Akúbójú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà láàárọ̀ tó tá a sì dáńtọ́ fún òyìn ajá balẹ̀ ìtẹ́dùmarè tó fẹ́ràn wá lọ́rùn tó sì fi jí kí wa pé ká máa mú wa sójúmọ́ máwòrán ìtẹ́jẹ́ lólùfẹ́ wa bí ẹsẹ̀ ń kàn sí wa lábẹ́ aṣọ tẹ́lú wa lọ́gbọ̀ ẹnu ó náà ní fún wa ní kẹsẹ̀ gbọ́ sọ́ọ̀n that is to say ká tó máa tẹ̀síwájú láti máa ṣe ribiribi yìí lọ Èdùmàrè onígbẹ̀ni kọ̀ọ̀kan wá nípa o àmì àṣẹ Èdùmàrè kókó olóròyìn lẹ ti gbẹ́ látẹnu àyànfẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù táwọn sísọ lójú eégún rẹ̀. Ètò ààbò àwọn olùgbé ìpínlẹ̀ Katsina ti kù sọ́wọ́ Ọlọ́run báyìí pẹ̀lú báwọn agbébọn ṣe lórí láyà dá ọkọ̀ àwọn ọlọ́pàá lọ́nà tó sì ṣínà ìbọn bolẹ̀ wọ́n ṣekú pa ọlọ́pàá méjì nígbà tó tún jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró wọn tó jí gbé lọ. Agbègbè tó pè ní Sabongeri ní ìjọba ìbílẹ̀ Musawa tí ń ṣe ìpínlẹ̀ Katsina ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti wáyé lánàá ọjọ́ 7 oṣù kẹrin ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 6 rọ̀lẹ́ ó kù ìṣẹ́jú 10 kólù níbi tá ti ṣe ní àlàyé pé àwọn ọlọ́pàá tó kóra wọn jọ tó sì pé 5 nínú ọkọ̀ náà gbéra láti ìpínlẹ̀ náà ń ṣe bẹ́ẹ̀ ṣe ìrìn àjò lọ sí ìpínlẹ̀ Zamfara tó sì gba ìpínlẹ̀ Katsina kọjá níbi tá ti ní àwọn oníṣẹ́ láabi agbébọn yìí ní òǹkà wọn jẹ́ 30 tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ dá wọn lọ́nà níbi tá ti dáná ìbọn bolẹ̀ tó sì ṣekú pa ọlọ́pàá méjì nínú àwọn ọlọ́pàá ọ̀hún níṣẹ́ làwọn ọlọ́pàá táwọn náà wà ní agbègbè tó ń ṣe pàtírò wọ́n ń gbọ́ ìró ìbọn ọ̀hún tó dún lákọlákọ ètò mú wọn jígìrì wípé èyí ti kúrò ní ojú lásán náà bá ṣe bẹ́ẹ̀ lọ ṣe ìkọlù padà sáwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí ọ̀hún níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ní òkú ọ̀kan nínú wọn lẹ́yìn tí ogun náà tó rọlẹ̀ nínú igbó tí ó ṣe bẹ́ẹ̀ tó kú sí ọlọ́pàá méjì tán fi ẹ̀mí wọn lélẹ̀ tán gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra náà ti dárúkọ Sergeant Biliaminu Babangida àti PC Abdulaziz Musa níbi tán sì láwọn agbébọn ọ̀hún wọ́n tún jí ìbọn àwọn ènìyàn náà àtòhun ìjà olóró míì wọ́n jí gbé sá lọ. Ó ti wá dójú ẹ̀ báyìí o ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé lẹ́yìn táwọn agbébọn gba owó ìtúsílẹ̀ mílíọ̀nù 12 náírà lọ́wọ́ gbajúmọ̀ oníṣòwò yìí tán wọ́n tún ṣekú pa òun àti ọmọ rẹ̀ ní ìpínlẹ̀ Niger. Gbajúgbajà tó jẹ́ oníṣòwò tó jẹ́ ìgalà sí Àbújá ètí wọ́n ní ó ní ilé ìtajà ní ọjà tó pè ní Deidei Modern Market ní ìjọba ìbílẹ̀ Buhari tí ń ṣe olú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Muhammadu Shuaibu àti ọmọ rẹ̀ tán pe orúkọ tẹ̀ ní Fatima tó ń jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga ti olú ilẹ̀ yìí ní Àbújá ó ní wọ́n jí wọn gbé ní nǹkan bí ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2025 ní agbègbè tó pè ní Zidu ìjọba ìbílẹ̀ Tafa tí ń ṣe ìpínlẹ̀ Niger níṣẹ́ náà ṣe ní àlàyé pé àwọn agbébọn ọ̀hún wọ́n béèrè fún owó ìtúsílẹ̀ mílíọ̀nù 12 náírà nílẹ̀ tí wọ́n sì ní táwọn olùgbé agbègbè náà àtàwọn mọ̀lẹ́bí wọn
tí wọ́n bá lórí ọ̀fẹ́ láti wọ owó náà ní ẹ̀ẹ̀kan ṣoṣo wọ́n fún wọn lórí ọ̀fẹ́ láti sanwó ọ̀hún lẹ́ẹ̀mẹ́ta níbi táwọn mọ̀lẹ́bí sì ṣàlàyé wípé ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn san owó ọ̀hún o wọ́n kọ́kọ́ san mílíọ̀nù 6 náírà lẹ́yìn náà san mílíọ̀nù 4 náírà ká tó wá san mílíọ̀nù 2 náírà tó kù ṣùgbọ́n nígbà tí wọ́n sanwó yìí tán tí wọ́n fẹ́ lọ gba àwọn ènìyàn wọn sílẹ̀ nítorí náà àwọn agbébọn ọ̀hún wọ́n fún wọn ní ìròyìn ìbànújẹ́ wípé àwọn ti ṣekú pa àwọn méjèèjì wọ́n ti kọ́kọ́ sọ dímọ̀ pé ọmọ ẹni tó jẹ́ ọmọ tẹ́pẹ́ orúkọ rẹ̀ ní Fatima làwọn kọ́kọ́ ṣekú pa láti bí oṣù 3 sẹ́yìn báyìí ǹjẹ́ kí nìdí tán fi ṣe bẹ́ẹ̀ wọ́n ní ó ti ń ṣe bẹ́ẹ̀ dà wọ́n láàmú jù lásìkò tó wà ní àkàtà wọn náà bá ṣe bẹ́ẹ̀ fún ní ìbànújẹ́ tó sì gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nínú tí wọ́n sì padà ṣekú pa bàbá rẹ̀ náà tó náà ti dẹni àkọlẹ̀bò báyìí ìbéèrè táwọn ènìyàn náà béèrè ní wípé ìgbà wo lélẹ́yìí tó fẹ́ dópin lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n bá ń jí ènìyàn gbé tó tún sanwó ìtúsílẹ̀ tí wọ́n sì tún gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn tí wọ́n torí wọn sanwó yìí wọ́n sọ dímọ̀ wípé gbogbo ilé àti ọ̀nà ni wọ́n ti ta kan torí owó ọ̀hún tùjọ síbẹ̀síbẹ̀ òkú lẹ́lẹ́jà ń ta wọn làwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún náà fi ọ̀rọ̀ ẹni tẹ́ ń wò lójú mọ́mọ́wòrán yìí ni wọ́n fi ṣe. lágbọn òṣèlú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ìwé ìkẹsùn síni lẹ́sẹ̀ ránṣẹ́ fún àjọ INEC tó sì ti fi kalẹ̀ láti yọ Amúpìtàn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alága fún ètò ìdìbò. ẹ̀ràn tí wípa ti múròyìn kan wá ṣáájú àsìkò yìí níbi tí ìwọ́de alágbára tó ti gbéra sọ lé ní ọjọ́ 9 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí pẹ̀lú bí àwọn aṣáájú inú ẹgbẹ́ òṣèlú ADC níbi tá a ti rí David Mark Ọ̀húnfù Arẹ́gbẹ́ṣọlá Àtíkù Abubakar Rotimi Amechi Peter Obi àtàwọn tó kù tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣáájú ìwọ́de alágbára ètí wọ́n ṣe lọ sí ọ́fíìsì àwọn INEC tó jẹ́ ti àpapọ̀ tó ń bẹ ní olúlulẹ̀ ní Àbújá níbi tí wọ́n ti ka ẹ̀sùn sí ẹni tó jẹ́ alága fún àjọ elétò ìdìbò ní Joash Amúpìtàn wípé ó ti ní ọwọ́ èrú nínú àwọn ò sì fi gbàgbọ́ sínú rẹ̀ wípé àwọn yóò rí ètò ìdìbò ọdún 2027 ṣe ní ìrọ̀wọ́ àti ìrọ̀sẹ̀ tí kò sì ní màgòmágó ìtàn ni yóò mọyán lórí wọn làwọn ò nígbàgbọ́ nínú Joash Amúpìtàn fún ìdí èyí wọ́n ní àwọn pè fún ìyọnípò rẹ̀ gẹ́gẹ́ bí alága fẹ́gbẹ́ òṣèlú gẹ́gẹ́ bí alága fún àjọ elétò ìdìbò tọdún torílẹ̀-èdè Nàìjíríà èyí tí a wọ̀ yìí oríṣiríṣi àwọn fọ́nrán wọn náà láti gbé jáde nípa ìwọ́de ìfẹ̀hónúhàn àwọn ènìyàn láti inú ẹgbẹ́ òṣèlú ADC. No. àwọn báńdíìtì náà tún ní o àwọn náà sọ sẹ́mi ìpínlẹ̀ Sokoto ọgọ́rọ̀ ènìyàn ni wọ́n ti fi láti gbẹ̀mí lẹ́nu wọn báyìí nígbà tí wọ́n sì ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe tán bẹ lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run. alẹ́ àná òde yìí ti ń ṣe ọjọ́ 7 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí lábúlé tó pè ní Sábóbìrì ní ìjọba ìbílẹ̀ Sábóbìrì ní ìpínlẹ̀ Sokoto ó ní ìkọlùkọgbọ́ ọ̀hún ló tún ti wáyé lánàá nílẹ̀ tí wọ́n ṣe ní àlẹ́ wípé ọ̀kan nínú àwọn oníṣẹ́ láabi báńdíìtì tó ti domi àláfíà gbègbè náà láàmú tó sì pe orúkọ rẹ̀ ní Kachala Chomo ó ní ó ṣáájú tó sì kó àwọn ènìyàn rẹ̀ lẹ́yìn níbi tó ti lọ ṣe ìkọlù sínú ìlú ọ̀hún ọ̀gọ̀rọ̀ ènìyàn tí a kò tí mọ̀ nǹka wọn náà ni wọ́n ti ṣekú pa báyìí nígbà táwọn míín sì bẹ lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kan ọ̀run tó tún ṣe bẹ́ẹ̀ bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye tí wọ́n tún bà jẹ́. adébítà wí ọ̀rọ̀ ti bù ṣe irú èwo tún lè yí bàbá arúgbó kan ló mọ̀ gbé iṣẹ́ ilé fún arákùnrin yìí ló bá jí bàbá gbé ni bàbá bá kú sí àkàtà wọn lásìkò tó jí wọn gbé ní ìpínlẹ̀ Delta.
ìṣẹ̀lẹ̀ láabi náà ló wáyé ní ọjọ́ kẹta oṣù kejì ọdún 2026 èyí tá a wà yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe lálàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta Bright Edafe ó sọ bímọ wípé agbègbè Asaba ní Oguashi ó ní ìṣẹ̀lẹ̀ láabi náà ó ní ó ti wáyé pẹ̀lú bá ṣe sọ bímọ wípé bàbá tí ọjọ́ orí rẹ̀ ó ti lé ní 70 ó ní ó gbé iṣẹ́ ilé láti ṣe àtúnṣe ilé fún arákùnrin kan ìtàn sì ṣe ní àlàyé pé ó fẹ́ gbé ilé òun kalẹ̀ láti fi ṣe rẹ́ǹtì fáwọn ènìyàn ṣùgbọ́n ó ní láti kọ́kọ́ tún ṣe náà níbi tán ti ṣe ní àlàyé pé ó pe arákùnrin yìí bí fẹ́ kó bóun tún ilé ṣe ṣùgbọ́n tárákùnrin náà pàdé àpòpọ̀ pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ míì tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gbìmọ̀ papọ̀ jí bàbá arúgbó ọ̀hún gbé níbi tí wọ́n ti jí bàbá ọ̀hún gbé sí àkàtà wọn náà ó ní bàbá náà ti ṣe bẹ́ẹ̀ dákẹ́ mọ́ wọn lọ́wọ́ kò tún wá tán síbẹ̀ o náà bá pe ẹni tó jẹ́ ọmọ bàbá ọ̀hún láti tún gba owó ìtúsílẹ̀ mílíọ̀nù 2 náírà kó tó di wípé àṣírí wọn tú báwo lọ́wọ́ ṣe bà wọ́n àyànfẹ́ Elédùmarè ẹ gbọ́ gbogbo ẹ̀ nínú fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ fún wa báyìí. fọ́nrán náà láàfin ṣe ẹnu wa dédé síbi fún ti àsìkò yìí táàkì oníyàn wípé ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ìtẹ̀bà wà jẹ́ ẹ̀kú àìbínú kídùn púpọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ ògè kábàá lè gbádùn àlàyé Bright Edafe tó jẹ́ alukoro dáadáa òní ò jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká fi àkókò yìí ká fi mọ́ kíra wa wípé ó dàbọ̀ á tún mọ́ fìrè fayọ̀ pàdé láìpẹ́. On the 3rd of February 2026, we got a complaint of a certain man whose body was found dead in his house. Now, let me just give a brief of what actually transpired. About a month ago in Asaba Oguashi, the man who is in his late 70s contracted this young man to come and work in his building, more like renovation before he can now rent it out to intending tenants. Upon inviting this young man, they negotiated a certain amount of money and the man gave him 200,000 naira. But according to him, the man was putting pressure on them to get more workers so that they can finish the work on time, which he did. He settled the other workers. He's now remaining himself and his accomplices who is presently at large. According to him, because there was no money and they were looking for money, his accomplices now told him to so the idea to him that they should kidnap the man so that money can come. The man came to the site. They told the man that there is a plumbing issue upstairs, that the man should follow them upstairs. Upon following them upstairs, they kidnapped the man and forced him to sit on the ground. The man wanted to shout. In an attempt for the man to shout, they carried their walking foam and used it to cover his nose and his mouth until that man suffocated and died. It did not end there. Having murdered this man, they went away with his motorcycle and his phone. Took the phone to Ogbogonogoye, removed the SIM card, sold the phone for 30,000 naira, dropped the bike elsewhere. Now use the man's SIM card, inserted it on one of their phones and got the man's son's phone number and called the man's son that they have kidnapped the father. After killing this man, they went ahead and collected the sum of 2 million naira from the son of the victim. It's so sad. I'm touched. I don't even know how to narrate this pathetic story. His accomplices is presently at large, but this is Delta State Police Command, and I can guarantee you that no matter where he hides or no matter where he runs to, we will arrest him. My brother, you are not my brother. My guy, what's your name? Alex Kende. Alex Kende. Yes, sir. This man, wetin bring you and this man together? One engineer called. I want short answer. The man bring you, make you come work for am, yes or no? Yes, sir. All the time, wetin concern me an engineer? Yes, sir. So wetin make una eventually kill the man? Because we don't have money. Because you don't have money. So who sold the idea to you that you should kidnap the man? Because of the guy that I was holding. Who tell you say make una kidnap the man? Now the guy where they work with me. Wetin be him name? Na Egbon. Egbon na you dey call am? ID, yes. So how una take kidnap the man? We carry and go up, say Okay. we go show am pipe where they leak for up. Okay. So when we reach up, we come hold am. They Okay. start shouting. Okay. So we don't want people to hear. The Okay. guy use foam and cover him mouth. Okay. So that is how The man died. he's not die. He start shaking Okay. before we run down. Okay. So the man dey shake now na run down. Yes, sir. Alright. So after that, wetin una come do? The guy carrying phone from there come meet me for down. Carry the man phone Yes, sir. and the man bike. Yes. Alright. So where the phone dey now? We sell am for Ogbogonogo. Point to note: receiving stolen
property. Imagine that person that is using that phone now. He does not know that the owner of that phone was murdered in cold blood. Well, it's unfortunate. That's why we keep saying don't use stolen phone. Don't use phone that you cannot identify the owner or get the receipt. So how una come take get the son number wey una call demand for ransom? We remove the SIM card from the phone and put am for the guy phone. How much una tell the man make bring the pikin? ALF Yoruba TV.